mo kini eku ojo meta asiku alaje odun odun ayo ni o je fun wa loruko Jesu. Mo kan ro pe o ye ka gbadura papo ba se nbere odun yi ka fi irin ajo na le Olorun lowo ni to lagbara lati mu wa rin irin ajo na ja adupe lowo Olorun to ti se ni odun to koja lodun yi Olorun e mo yo ya o lenu Olorun ipe awon apostoli yo si da o lare ibi ti a fi lo gbadura loni o wa ninu iwe Esteri ori keta a ka ese kejeba ati ketala a je ki nka bibeli fun oni nigba na le ape awon akowe oba ni ojo ketala osu kini asi kowe gege bi gbogbo nti hamani ti pale ase fun awon baale oba ati fun awon onidajo ti o nje olori gbogbo iberiko ati fun awon olori olukuluku eniyan iberiko gbogbo gege bi ikowe re ati fun olukuluku eniyan gege bi ede re le oruko asarusi oba e ako asi fi oruko oba se edidi re a fi iwe na ran awon ojise si gbogbo igbeleko oba lati parun lati pa ati lati mu ki gbogbo eniyan juda ati odo ati arugbo awon omode ati awon obirin ki o sebe ni ojo kan ani le ojo ketala osu kejila ti se osu adari ati lati ko oini won fun ije hallelujah ori pe ikani satani bibeli pe ni ole to wa lati ji lati pa ati lati paru a gbogbo wa la ma ni ete ati erogba nibi ti aka yi amani o korira awon jude bege to pinu wipe ka pa won nu ni ojo kan o si lo ba oba wipe oba awon kan wa lodo re o won o ti e wulo fun nkan kan won o sanwo sinu asun oba ka pa awon eyan irun won o kuku sanwo re won o se kan kan oba na si fowo si we edidi to fi di yen bọlọrun o ba tọlọrun o ba yipo ko se ni to le pa ase yen da oba fowo si we won ko iwe yen ni osu kini odun gege bi ese keji la yen ti so fun wa ṣùgbọ́n wọ́n wá fún ìwé yẹn káàkiri wípé lọ́jù kìíní ni wọ́n ń kọ́ ṣùgbọ́n oṣù kejìlá o ní àkókò ìmúṣẹ ète búburú yẹn ṣùgbọ́n rántí wípé ète yẹn èrògbà yẹn ó ti wà ńbẹ̀ táwọn olóyìnbó pè ní plan láti january ṣùgbọ́n àkókò ìmúṣẹ rẹ̀ oṣù kejìlá ni wọ́n fi sí ìyẹn ni wípé bí wọ́n bá ń jẹ tí wọ́n ń mu tí wọ́n ń ṣòwò tí wọ́n ń ṣe gbogbo ẹ̀ ikú rẹ̀ dẹ̀dẹ̀ lórí wọn ti ọjọ yẹn ba ele de pọlọrun o ba da si ọjọ kan ni wo pa gbogbo won atomode atagba atobirin atokunrin ori pe satani o laanu bi satani de ti ma npete lori olukuluku eniyan niyan elomi to je pe nti o sele si satani o ti pinu re ni inu osu kini bayi o le je pe inu osu keta la koko imuse yen o to elomi inu osu karun elomi inu osu kefa ẹni tọrọ bá ti kàn sátani ọrọ ayọ fáìlì ẹjọ yẹn ni àwọn ọba ní àjálù ni kì í ṣàjálù kì í ṣe pé ó kàn ṣẹlẹ̀ lójijì ohun tá a ti kọ̀wé rẹ̀ tá a ti ṣàṣeparí ni lọ́dún yìí àṣeparí òkùnkùn lóríire àti ìdílé rẹ̀ ò ní fìdí múlẹ̀ lórúkọ Jésù ṣùgbọ́n àdúà ni wọ́n gbà tí wọ́n fi yí dànù ìwọ náà ó gbàdúà lónìí kí ni sátani ti pinnu fún ọ torí mo máa ń jẹ́ kí ó yé gbogbo ènìyàn wípé ète mẹ́ta ló wà fún gbogbo wa ìwọ ní èròbà lọdún yìí pé ní february ń ṣe nǹkan báyìí ní january ń ṣe nǹkan báyìí ní december ń ṣe nǹkan báyìí ìwọ ní ète fún ara rẹ bíbélì sọ pé ọ̀nà èèyàn kò sí nípa ara rẹ ìwọ ò lágbára láti mú àwọn nǹkan wọ̀nyẹn ṣe ọlọ́run ní ètò tó dára fún ọ bẹ́ẹ̀ náà ni sátani ní àwọn ète búburú wọ̀nyí tó yẹ ká gbàdúà ká yí dànù ìdí nìyẹn tó fi gbọ́dọ̀ bọ́ ọlọ́run rìn nínú ọdún yìí kó o fààyè gba jésù kristi nínú ayé ẹ bó o bá tí ì gbà mo rọ̀ àkókò ní fún ọ láti bẹ̀rẹ̀ pẹ̀lú jésù lọ́tún torí pé ète búburú yìí bọ́lọ́run ò bá yí dànù àkóṣẹ́ni tó lè yí dànù o ọ̀pọ̀lọpọ̀ ló ti kúkú àìtọ́jọ́ ọ̀pọ̀lọpọ̀ ló kú táyà tọmọ lọ́jọ́ kan ṣoṣo nítorí pé sátani ti ṣàṣeparí lórí wọn tí wọn ò mọ̀ wọn kàn ń sáré káàkiri àádà ọ̀dà mo ò dẹ̀ mọ̀ pé sátani ó ti ṣàṣeparí lórí ayé wọn ṣùgbọ́n bó ṣe ń fayé ẹ̀ fún jésù tí wọn náà ń darapọ̀ mọ́ wa nínú àdúrà wọn yìí ọlọ́run ẹ̀mí mímọ́ ló yí ète búburú yẹn padà
elomi won ti sase pari pe isi o bo lowo e lodun elomi won ti sase pari pe lodun yi ni wo foku eran sesile elomi orisirisi awon kan be sugbon je ki won wa ka bibeli fun ni iwe esteri yen ori kesan ni ese ogun ole meji 22 oni bi ojo lowo yi ti awon ju simi kuro ninu awon ota won ati osu ti a so ibanuje won di ayo ati ojo ofo di ojo rere ki won ki o le so won di ojo ase ati ayo ati ojo ti olukuluku nfi ipin ounje ranse si enikeji re ati ebun fun awon talika ori pe olorun wa lagbara ohun to olorun se niyan ojo ti ibaje ojo ibanuje tori pe won ke pe olorun israeli olorun ipe awon apostoli olorun si yi ojo ibanuje olorun so di ojo ayo ojo ti ibaje ojo ekun olorun so di ojo erin loni iwo na o gbadua mo fe ko ke pe oruko jesu ko padua loni bi oluwa gbogbo ojo ti satani ti yan gege bi ojo ibanuje fun mi ati idile mi loni ni oruko jesu oluwa so di ojo ayo oya bere si gbadua be wi pe oluwa ninu ojo kokan ninu odun kokan ninu osu kokan ninu odun yi ninu ose kokan ninu odun yi gbogbo ojo ti satani ti yan gege bi ojo ibanuje oluwa so di ojo ayo oya pelu ati tara titara wi pe oluwa gbogbo ojo ti satani ti yan gege bi ojo ibanuje oluwa so di ojo ayo ojo ti satani ti yan gege bi ojo ofo oluwa so di ojo rere mo mi lowo iwo na wo po nine ojo ti satani yan gege bi ojo ibanuje fun jesu oluwa si so di ojo ayo mo lowo iwo na o gbadua oluwa gbogbo ojo ti satani ti yan gege bi ojo ofo ati ibanuje oluwa so di ojo ayo gbogbo eti okunkun lori mi ati idile mi lo ninu odun yi oluwa so di asan eti okunkun lori ise mi oluwa so di asan bi oluwa gbogbo ase pari okunkun gbogbo ti won ti se twitter tani ti pete e lori mi lori idile mi lori ise mi ninu odun yi oluwa ma so di asan mo fe ko gbadua be mo ji ore o adua ni gba agbara ki gba bibeli pe olorun to nda won adua odo re ni gbogbo eniyan nbo olorun to le se ni oje akepe igbadi opopopo agbara to le satan ko le gba o olorun to le gba ni mo fe ko gbadua oluwa gbogbo ase pari okunkun oluwa so di asan oluwa gbogbo nti satani ti ko gbogbo nti satani ti palete loni ni oruko jesu oluwa ma so di asan mo fe ko gbadua pelu itara pe oluwa gbogbo eti okunkun lori mi lori idile mi oluwa yidanu gbogbo ojo ti satani ti yan gege bi ojo ibanuje ati ojo ofo ninu odun yi oluwa so di ojo ayo iwo to se fun israeli oluwa se fun emi na iwo to se fun esteri ati awon ju ni akoko modika oluwa se fun emi na mo fe ko gbadua iwo na ti mo awon ete to ni ninu odun yi awon eroba to ni ninu odun yi iwo na mo pe boye mi ba akoko to nwo into iya to gbadua yi sugbe iwo na mo pe o ti ni awon ete fun ojo waju be na ni satani ni ete fun ojo waju mo fe ko gbadua oluwa gbogbo nti satani ti pinu re lori mi lori omo lori aya loruko jesu oluwa ma so di asan ohun to ti pinu lori ise mi ohun to ti pinu lori ilera mi oluwa so di asan pe oluwa gbogbo ofa iku ojiji gbogbo akole iku aitojo pe ni oruko jesu ko ma di asan mo fe ko gbadua pelu itara awon israeli won ye ojo meta fun awe ati adua soto lati ba olorun soro olorun si down olorun to nda won adua ni mo fe ko gbadua wi pe oluwa gbogbo eti okunkun lori idile mi ninu odun yi gbogbo ase pari okunkun lori idile mi ninu odun yi oluwa so di asan pe oluwa gbogbo kalenda to ta ti ko pe lodi lo lojo karun nti o sele re losu kefa ohun ti o sele re losu kejo ohun ti o sele re gbogbo awon akole ibi be pe ni oruko jesu mo yi won danu wi pe oluwa gbogbo ojo to ti yan gege bi ojo ibanuje oluwa so di ojo ayo mo fe ko gbadua pelu itara ko fi irin ajo odun ile olorun lowo eni to le bo rin eni to le bo se o nikan lo le yi ete yen pada o nikan lo le so imo okunkun di asan mo je ko re o gbadua lowo lowo bayi wi pe oluwa gbogbo ase pari okunkun fun odun yi oluwa so di asan ma fi irin ajo odun ile olorun lowo pe irin ajo odun yi oluwa ba mi rin
Olorun Israeli Oluwa ba mi rin erin Isaki ba mi rin rin ajo na Bibeli so pe niwaju re awon oke yo o ni awon oke kekeke o ni won fo gege bi abo agbonrin Olorun ti oke o le duro niwaju eni fi rin ajo na le Olorun lowo wa so fun Olorun bayi Oluwa ori ofe lati bo rin ninu odun yi Oluwa fi fun mi ori ofe lati gbe igbe aye mi fun o ninu odun yi Oluwa fi fun mi wa yo ti e ti ti siwaju agba Jesu loni agba lola iwo na gbadua wi pe Jesu Oluwa mo fa aye gbo ninu aye mi ninu odun yi ba mi rin ajo na yo si dara fun deri re ba ki gbadua fun Olorun aye raye Olorun ipe awon apostoli a dupe lowo yin a dupe fun odun to koja a dupe fun ibere odun yi loruko Jesu Oluwa gba ope wa loni mo sure fun ni oruko Oluwa gbogbo eti okunkun lori re lori idile re loruko Jesu ko ma di asan gbogbo ojo ti satani ti yan gege bi ojo ofo loni loruko Jesu ko di ojo ayo gbogbo ojo kokan ti ota ti yan ninu odun yi gege bi ojo ibanuje fun o loruko Jesu ko di ojo ayo gbogbo akosile bi ati ase pari bi lori re lori idile re loruko Jesu ko ma di asan irin ajo odun yi e momo ko dara po mo loruko Jesu ori ofe lati ba olorun rin ninu odun yi loruko Jesu ma gba ori ofe na loruko Jesu odun ikoje odun ayo fun ogo ni fun oruko Oluwa ma je mu Olorun fun aye re ninu odun loruko Jesu ko fidi mule eti Olorun fun aye re loruko Jesu ko farahan lodun ikori imuse leri kori dan adua yo si dara fun okan re yo bale ogo ni fun oruko Oluwa Jesu Oluwa wa amen amen loruko Jesu oruko temi ni Paul Akinpelu lati ise ranse Kingdom Life Apostolic Chapel Bami Ablawa, ori address wa ati ohun gbogbo ni ori screen le kọwisi mi o de le send email le temilago bo ba ti wa ni agbegbe Birmingham won na darapo mo wa gbogbo ojo Saturday la ma gbadura to ninanu dua to tolo to so ki soro di petele Olorun to nda won dua ni darapo mo wa yo si dara fun odun ayo ni o je fun wa loruko Jesu amen.